Assalamu alaikum wa rahmatulahi wa barakatuh. Ẹ̀yin obìnrin, mo fẹ́ kọrin nǹkan, mo sì mọ̀ pé gbogbo yín tẹ́ ẹ bá ń gbọ́ mi nu lébà ilé bà mí kọ́. Ilé tọmọ bá kọ́ nílé tiwa, ilé tọmọ bá kọ́ nílé tiwa, ilé tọkọ bá kọ́ kò ṣe dàyàdé, ilé tọmọ bá kọ́ nílé tiwa. Ẹ gbẹ́nu sọ, mo mọ̀ pé ẹ bá ń kọ́. Ilé tọkọ bá kò ṣe dáyàdé, ṣé mọ̀ pé ilé ọkọ tó ta ni kò ṣe dáyàdé nǹkan lákọ̀ọ́kọ́ mójútó kọ́mọ tó lè kọ́lé ni. Ní tí mo fẹ́ sọ lónìí, ó pọ̀ àwọn obìnrin, gbogbo àwọn obìnrin tá a mọ̀ màtírìtì ọkọ wa nulé, á wa lọ́mọ kúnlẹ̀ fọkọ ọlọ́kọ̀ ńta, ẹ já bẹ̀rù ọlọ́run. Obìnrin míì àáfàá ni ọlọ́run rẹ̀ yóò lọ́mọ kúnlẹ̀ fáfá sàlátù wọn, ó dẹ̀ kúnlẹ̀ fọkọ rẹ̀ nulé rí. Wọ́n ní bó bá kéré bí ọmọ náà gún, ọkọlọkọ mọ̀ jẹ́. Ọkọlọkọ mọ̀ jẹ́, àwa àmọ́ ọkọrin ìrégbè, orin ìrégbè ni wo obìnrin tó bá ń kọ́ o. Tó bá ń kọ́, tó bá wò pé ilé tọmọ bá kọ́, tó bá kọ́kọ́ tún lé ọkọ rẹ ṣe, wà láì tẹ́lẹ̀ ọmọ ò lè kọ́lé. Á kọ́kọ́ tún lé ọkọ wa yẹn ṣe. Ilé ọkọ ta ni kò ṣe dáyàdé, á dáyàdé, á ṣe dáadáa sọ́kọ wa, á tọ́jú àwọn ọkọ wa, á rẹ̀spẹ̀tì wọn, á fi wà pẹ́lẹ́ fún wọn. Kó tó wá di pé ọmọ wa kọ́lé táwa dáyàdé. Tọkọ ni ò ṣe dáyàdé, àmọ́ tọmọ ṣe dáyàdé. Ẹ má já tanra wẹ́ yéjá korin kórin mọ́. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin ló ti fi orin yìí, ló ti fi báyé ara rẹ̀ jẹ́. Ilé tọkọ yóò wá gbogbo nǹkan ọkọ rẹ̀, yóò mọ useless ẹni, yóò gbogbo nǹkan ọkọ rẹ̀ kò ní ká sí. Yóò mọ̀ pé ọmọ mi yóò kọ́lé fún mi, tó o bá tọ́jú ọkọ rẹ̀, tó o ṣe dáadáa sọ́kọ rẹ̀, tó o respect ọkọ rẹ̀, ọmọ olè kọ́lé fún ọ. Ẹ má já wo obìnrin ó tanra wa. Ẹ jẹ́ ká wo obìnrin ò dé sí, ẹ jẹ́ ká lọ mójútó gbogbo àwọn nǹkan yìí. Ẹ jẹ́ ká lọ mójútó obìnrin míì, pásítọ̀ ṣọ́ọ̀chì wọn yóò mọ kúnlẹ̀ fún ni. Yes, àdádì ò dẹ̀ kọ́kọ́ ẹ lẹ́nu ilé. Gbogbo ẹ̀yin obìnrin míì yóò mọ pẹ́ níbọ̀ wọn lé. Àdádì ẹ káàbọ̀ sà, ẹ rọ̀ sà, ẹ sà, yóò mọ change ohun. Ọmọ ò kọ́kọ́ ẹ lẹ́nu ilé bẹ́ẹ̀. Gbogbo obìnrin tí bá ń pọ́kọ ọlọ́kọ lẹ́ńtà tó pọ́kọ rẹ lé, ọmọ rẹ ò lè lálùbáríkà. Ọmọ rẹ ò lè lálùbáríkà. Aya Quran kan tó sọ pé wá àṣírí onábìrì màrúfì, ẹni káwọn ọkùnrin wa ká bá wa lò dáadáa. Bó ṣe bá ṣe ní ká bá wa lò náà ló ṣe tó sáwọn obìnrin náà láti pé ká bá àwọn ọkọ wa lò dáadáa. Kí ló wá ń ṣàwọn obìnrin òde sìn? Obìnrin mi tó bá rọrẹ ọkọ rẹ báyìí, yóò máa kúnlẹ̀ ni ẹ rọra dádì wa, ó sì pọkọ rẹ nulé nulé, subhanallah, haram. Àwọn ọkọ wa gangan ni ẹ jẹ́ ká fún wọn respect, full respect, kó tiẹ̀ ṣe pé mí inú wọn alábùkún ni. Bọ̀ ẹyin ọmọ wà bùkún nítorí káwọjọ́ ọ̀la àwọn ọmọ tí wá lè dá, nítorí pé káwọn ọmọ wọn lè jẹ́yàn, nítorí pé káwọn ọmọ lè kọ́ ilé tá a la fẹ́ dáyàdé yìí. Tá a bá wá ṣe dáadáa sí wọn, ẹ má jẹ́ ká wúwà àwọn ọkùnrin ká mọ̀ fi bọjọ́ ọ̀la àwọn ọmọ wa jẹ́. Torí àwọn ọkùnrin tó wà lóde ìsìn, tá a bá ní ká wúwà wọn, wọ́n láàárọ̀ bí ká bá a mọ̀ ba ọjọ́ ọ̀la àwọn ọmọ wa jẹ́ ni. Ẹ má wá jẹ́ ká wo obìnrin sí, ká wúwà wọn, ẹ jẹ́ ká wo mọ̀ rú pé àwa fẹ́ kó àwọn ọmọ wọn ṣoríire. Ẹ wo àwọn ìyàwó àgbà yẹn, mo mọ Louise sọ, wọ́n fojú wọn rí nǹkan, kó lójú àwọn ọmọ ti sìn rí. Ojú wo orí nǹkan kan, ojú wo orí kankan. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin ní fìyà jọ ọkọ rẹ̀ nínú ilé tó ṣe pọ́ ọkùnrin yẹn ò lè sọ síta. Etí mi ti ẹ̀ máa ń kún, oríṣiríṣi ọ̀rọ̀ lèmi máa ń gbọ́. Má wá wò poru obìnrin, obìnrin àwọn ọkùnrin kan ló kọ̀m̀pléìn, ó lálàájá àgbà tí mo fọ ìyàwó mi àjọ máa ń jẹun pọ̀ ni. Ó ní tó ti bímọ kaba, ó wá ṣí ẹ ìfẹ́ òun, ó wá kó gbogbo ìfẹ́ òun wá kó lórí ọmọ. Àní káwọn obìnrin máa fẹ́ràn ọmọ wa, bó ẹ má jẹ́ ká pa àwọn ọkùnrin yẹn tún torí pa ti bímọ. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin ní ṣe mí gan ti ṣe rí. Tá a bá ti bímọ báyìí, ìfẹ́ wa àwọn á kó gbogbo ẹ̀ lórí ọmọ ni. Ọkùnrin yóò wá máa look stupid. Sọkùnrin tẹ́jọ́ sùn papọ̀ tẹ́lẹ̀ lórí bed, tẹ́jọ́ sùn papọ̀, ńgbà wá bímọ táwa gbọ́mọ sáàrin rárá o. Ayé ọmọ wọ ọ̀tọ̀, ayé ọkọ wọ ọ̀tọ̀. Ẹ má jẹ́ ká fi tọkọ wa disturb ọmọ wa, ẹ má jẹ́ ká fi tọmọ wa disturb ọkọ wa. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin ló ti ṣe mistake lórí nǹkan tí mò ń sọ yìí. Àwọn obìnrin ẹja lọ take note nǹkan tí mò ń sọ yìí. A bá ti bímọ báyìí, a wà ṣe gbogbo òfẹ́ ta ní sọ́kọ. Obìnrin ni yóò mọ pọkọ rẹ̀ láti ibiṣẹ́ ni. Màá jẹ́ báwo níṣẹ́, báwo níṣẹ́. Tó bá ti bímọ báyìí, kò rántí ọkọ yẹn mọ́. Ọmọ yìí ni àní á mọ̀ tọ́jú àwọn ọmọ wa. Bó ẹ má jẹ́ ká kó gbogbo òfẹ́ wa lé àwọn ọmọ wa. Ẹ jẹ́ ká ṣí ẹ̀rẹ́ dọ́gbadọ́, ká gbé fọ́kọ, ká gbé fọ́mọ wa. Obìnrin ni òun àtọkọ rẹ̀ á mọ̀ jẹun pọ̀ ni. Tó bá ti bímọ báyìí, kò rántí ọkọ mọ́. Obìnrin ọkùnrin tó pè mí yìí, ó ní sista àjọkẹ́, ó ló ti ṣú òun, ó níyàwó òun gbà tó ń mọ̀. Ó ní very nice person ni. Ó ní ó sì ní respect. Ó ní kí ló dé, ó ní kí ló wọlé tóun fẹ́ wa wọlé, tóun fẹ́ wọlé tó báyìí. Ó ló bẹ̀rẹ̀ àwọn ọ̀wá ni. Ó ní tàlejò bá mọ̀, àwọn ṣẹ̀ wọn sa brazier, àwọn mọ̀ sa pátá, àwọn mọ̀ sa gbogbo ẹ̀ ní sitting room ni. Kí ló dé, èwo lọ bún wèrè? Èwo lọ bún oṣì?
ẹni obìnrin tẹ sọ àfáà yín dọlọ yín tẹ sọ pásítọ yín dọlọ yín tó ṣe páwọn ẹlẹmọ kúnlẹ fún ẹkún ọkọ yín nulé lé nínú ilé àfi pásítọ yín àtàfáà yín ẹbẹrù ọlọrun àwọn ọkọ wa náà dísàbù àpẹlẹ àwọn ọkọ wa ló dísàbù respect àwọn mí ò ní alájà ẹ sì mọ sọrọ sí ẹmọwọ ọkùnrin ni kíla nígbà táwa mọ àwọn nǹkan àwa ni kẹ jẹ káwọ fáìjì káwọ ọmọ tí wàá lè ṣoríire àwọn ọmọ ni àwa ti ẹni jẹ káwọ dìde ńlẹ káwọ àmọ wò wá tiwọn yẹn káwọ ọmọ wa lè lálùbáríkà àwọn ìyáwá jọ náà ní sùúrù ni àwọn ìyáwá jọ yẹn ní sùúrù ni sùúrù tó wà wo obìnrin ẹ jẹ ká lọ ní sùúrù gidi gan ẹ jẹ ká lọ mọ take note gbogbo nǹkan tí mo sọ yìí ẹ mọ sọ àfa sàlátù obìnrin mi tí bá ń lásàlátù ni ó sẹ makeup dákun ta lọ makeup fún lásàlátù sáfà sàlátù ni àbọkọ rẹ obìnrin mi tó bá wà nílé kò ní makeup fọkọ rẹ o kò ní mọ pé ohun ẹjẹ ọkọ sọ pé àwọn ọrẹ òun bọba yóò lọ tọjú yóò lọ tọ tèmi gbogbo àwọn abọ tó wà ní wardrobe tó jẹ gidigidi tó yẹ kó fọkọ rẹ ló ń jẹ tí ò fi fọkọ rẹ ló ń jẹ ìgbà yẹn ni ó yọ ọlẹ tó fi fà àlejò ló jẹ kò dáa àwọn obìnrin tá a bá ń ṣe ẹjẹ ká lọ take note kò dáa kò dáa orú nǹkan bẹ́yìn ò dáa ẹjẹ ká lọ stop ẹ àwọn ọkọ wa deserve respect ẹjẹ ká pọ́n wọn lé ẹ jẹ ká pọn wọn lé ẹ mọ sọ àfa sàlátù yín dọ lọrun ẹ mọ sọ dọkọ yín nulẹ ọ ẹ lè kúnlẹ fọkọ yín nulẹ bọtẹ bá ti ráfa sàlátù sàlámù alẹkùn àfà kí là ń bá aka gan náà kí là ń bá aka gan náà sàfà sàlátù ló sanwó orí rẹ ni sàfà sàlátù ló so ìgì rẹ ni ìyá mi ìyá pásítọ náà tó rọmọ kúnlẹ fún pásítọ chọọchì yín ṣé pásítọ chọọchì yín ló sanwó orí rẹ ṣé pásítọ chọọchì yín ní sanwó sukọ àwọn ọmọ rẹ ni obìnrin mi ní alájẹ sí mọ sọrọ àwọn ọkùnrin tí wọn ń sanwó sọ àwọn ọmọ tí ò bá wá san kọ tọlọ bá ti ń bò wọ láṣìírí wọn mọ gbàdúrà pé kọlọ jọ jẹ wọn mọ ẹ mọ jẹ àtàrà wọn kọṣẹ ẹ mọ jẹ kàtàrà wọn ṣẹ lọhùn ẹ mọ jẹ kàtàrà wọn ọkùnrin lọrí ìbínú ọlọ ẹ mọ jẹ kàtàrà wọn ọkùnrin bọ orí àwọn ọmọ wa jẹ ẹ dákun gbogbo àwọn obìnrin tá a mọ ṣe bẹẹ tá a kàn kọ wa lé ẹ jẹ ká bẹrẹ sí fún wọn ní respect ẹ jẹ ká bẹrẹ sí pẹ wọn lé ohun àpọnlé ni wọn ohun àpọnlé làwọn ọkùnrin ohun ká mọ pọn wọn lé ló dáa jù ẹ wù àwọn ìyá wa ẹ wù àwọn ìyá wa obìnrin mi tó bá sọ̀rọ̀ sọkọ rẹ̀ láàrin yorùbá ẹ wù pé sóbìnrin sì lélẹ̀ èmi tó bá wùwà burú sọkọ rẹ̀ bẹ́ẹ̀ sì bọ̀ sóbìnrin lélẹ̀ àwọn obìnrin ṣókí náà lọ bí oge bí bẹ́ẹ̀ ṣe mọ̀ mí assalamu alaikum wa rahmatulahi wa barakatuh.